Àjíkẹ́ o ìwọ la fi jẹ́, Azizat ìwọ la fi jẹ́, bẹ́nìkan ṣe kọ́ńdú ìwọ la fi jẹ́. Ọdún ẹ ló dé, Àjíkẹ́ ọlá, Àjíkẹ́ yìí, ọdún ẹ ló dé, Àjíkẹ́ adé, Àjíkẹ́ adé, ire ni tìrẹ, ire ni tìrẹ, bẹ́ẹ̀ni ẹ bá fẹsẹ̀ hálẹ̀, ire ló wá, ire ni tìrẹ. Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò, ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò. Azeezat ṣe ohun ẹ pé kó ṣe o. Ohun ẹ̀rí ẹ wí. Àjíkẹ́ máa wí fún wọn pé ohun ẹ̀rí ẹ rò, ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò. Àjíkẹ́ ṣe ohun ẹ pé kó ṣe. Óyá o, óyá o, Ọlárẹ̀wájú óyá ká lọ o. Óyá o, óyá o, Ọlárẹ̀wájú óyá ká lọ o. Mo dúró kólúpo, mo bẹ̀rẹ̀ kólúpo. Mo dúró kólúpo, mo bẹ̀rẹ̀ kólúpo. Ẹni bá solúpo pẹ̀lẹ́ o, wá ṣòwò wá jèrè. Ẹni bá solúpo pẹ̀lẹ́ o, wá lówó wá bímọ. Olúwatóyìn, Olúwa túbọ̀ máa tóyìn láyé rẹ ni o. Àjíkẹ́ adé o, Ọlọ́rẹ̀ tó rìn wájú onírẹ̀yìn láíláí. Ọlárẹ̀wájú o, Azeezat mẹ́bí wọ́n mọ̀ kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́ o. Wọ́n mọ̀ dára ó dẹ́jọ́, wọ́n mọ̀ ọ̀kan bí ẹgbàá gbé èjè ni. Azeezat o, ẹwà rẹ̀ yìí wú mi púpọ̀, ó lójú gúrégé, ẹlẹ́yin ìfẹ́ ẹ̀gẹ́ o, eléyìí funfun nẹ́nẹ́. Olúwatóyìn o, ìyá olúmú ìwá o, ìyá ìrètò mi wá o, ìyá olúwadé mi ládé. Máa dání kò jọ̀gàn ọdún ẹ̀ lóde, ọdún ẹ̀ lóde tá a wá bá ọ ṣe. Ọdún wá ní dé ká má ṣe rọ́mọbì lórí àhàtẹ. Ọdọọdún ní ìsápòrúwé, ọdọọdún lè wà á wà, ọdọọdún ní láǹsọ lọ́gbọ̀n, ọdọọdún torí ìyẹn ní ìrèké so lọ́gbọ̀n. Ọdọọdún làwọn mọ̀ rí ìyọ̀wò bíran. Ọ̀nà kì í dí mọ́jọ́ kó má yọ, ọ̀nà kì í dí mọ́rùn kó má ràn. Ọ̀nà ohun rere kò ní dí mọ́, ọ̀nà rẹ̀ ò wá ní dí láṣẹ Ìdùmarè lókè. Bàálọ́gbọ̀n o, Àjíkẹ́ o, kì í wọ́n máa kẹ́ ọ kí wọ́n sì máa gẹ̀ wọ́n, kì í wọ́n máa fohùn dùnú wá ọ kiri. Ayọ̀ rẹ̀ wá ní dìbànújẹ́ láṣẹ Èdùmàrè lókè. Ọlárẹ̀wájú o, Ọlárẹ̀wájú o, ṣáàtì rí pé mo wà lọ́dọ̀ rẹ̀ wọn mọ̀ déédéé wá o. Ìbírànkẹ́ sí bìyà, Ìbírànkẹ́ ló mọ rírì rẹ̀ ló ní wá mọ́ sáhọ́. Òun ní ọ̀rẹ́ gidi bíi ti ẹ̀sán wọn gógó nílé ayé. Ìbírànkẹ́ ló ní ìwà mọ̀ kí ó ní gbèjègbèjọ. Ìbírànkẹ́ ló ní oríṣiríṣi ọ̀rẹ́ ló wà nílé ayé. Òun ní ọ̀rẹ́ bí Azeezat tí sọ wọn gógó. Òun ní tẹ́ bá ti rí Azeezat, ẹ máa ti mọ̀ pọ́ nínú rẹ̀ ni. Adùn ń bari má tó ṣì. Ìbírànkẹ́ sí bíyà tó fowó gbé mi dìde. Òwò wá ní mọ̀ kí òun ní kò sá mọ́tò. Òwò tún ní mo bá wọnú lé àwọn bàbá rẹ lọ. Òwò mọ Ìlọrin o, Ìlọrin o, òwò mọ Àjàṣẹ́ Ìgbò. Ṣèbí bẹ́ẹ̀ ni sẹ́nu bá láwọn bàbá rẹ. Àjíkẹ́ mo solúpo pẹ̀lẹ́ o.
Olúpọ̀ pẹ̀lẹ́ o. Ó mọ̀ pé ní bá sọ Olúpọ̀ pẹ̀lẹ́ wa máa lówó lọ́wọ́. Ẹni bá sọ Olúpọ̀ pẹ̀lẹ́ wa máa lọ́lá mọ́lá o. Àjíkẹ́ mo sọ Olúpọ̀ pẹ̀lẹ́ o. Olúpọ̀ pẹ̀lẹ́ o. Wà á mọ Olúpọ̀ lẹ́nu o. Wà á máa lé tètè jọba lóde ìgbọ́ ọmọ mo fàlàlà joyè èmọ̀jẹ̀. Wà á mọ Olúpọ̀ pọ̀pọ̀pọ̀pọ̀ bí ẹni pọ̀ ọ̀ya. Nínú ilé àwọn bàbá rẹ̀ ní Azizat. Ìlọrin Àfọ̀njá ní ẹnu dùn jùlọ. Ìlú tóbi tó yẹn ò lékún rárá. Ẹ̀ ti lẹ́gúngún lé yẹn akọ̀kan lóró obè. Òwò máa jí fi gálàmù dámọ̀lẹ́kùn àjíṣe kọ́ndúkọ́ndú. Wọ́n èlù lágbàjì kéwú ní wọ́n tó. Nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Wọ́n wá ní òkéwú nílọrin olóò ní kéwú. Wọ́n ní ògbàwẹ̀ nílọrin olóò ní gbàwẹ̀. Ṣé ìmáàmù ló bínú sí ni? Àbọ́lọ́run ọba. Ìlọrin Àfọ̀njá ẹnu dùdúyọ̀. Ìlọrin gèrè àlímìtẹ̀ èmi nìkan. Ṣàwọ́ lọ́tún àmáyọ̀ ló sì. Ọmọ pọ́nmúlẹ́rọ́ tún níyọ̀ o. Pọ́nmúlẹ́rọ́ mọ̀já lẹ́ẹ̀kan. Òpóròsọ òpó gbàjà. Òpó kan dúdú lábẹ́ aṣọ. Òpó kan dúdú gan. Èyí tí ń bẹ lálẹ́ di ọdún. Òpó wájà kàrọ̀ yọnu àbí ndé súkáwẹ́ tó lọ́ba. Wọ́n mọ òpó òpọ̀rọ̀ níjọ́sí. Wọ́n ní àkójú rẹ̀ síná. Iná ògbọ̀rọ̀. Wọ́n ní àkójú rẹ̀ sómi. Omi ògbọ̀rọ̀. Wọ́n ní àgbẹ̀kọ̀ tí búburú. Wọ́n tí búburú ògbọ̀rọ̀. Wọ́n ní àgbẹ̀ fọ́mọ líle. Ọ̀wọ́ ọmọ líle tí ó gbọ̀rọ̀. Wọ́n bá ní àkójú rẹ̀ sógun. Ọmọ líle wo ni ògbọ̀rọ̀ níjọ́sí. Bẹ́ẹ̀ òun l'Àfọ̀njá. Lọ́ba kọjú ọmọ mọ́ ilé wá sógun. Wọ́n kọ́ òun l'Àfọ̀njá jaja títí tí ó padà wálé mọ́. Tó fi tẹ̀lú Ìlọrin dó. Ìlọrin fi jẹ́ Àfọ̀njá ẹnu dùn jùyọ̀. Nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ní Àzízà òkú ọdún. Òkú ìyẹ̀dùn. Èèyàn tó mọ rírì rẹ̀ ló rán mi wá bí. Bí wọ́n bá bí ọ̀pẹ̀dá nìkan ni ewì ikú mọ̀ wí fún wọn wípé. Èmi náà ni èmi ni. Àkègbè ló kọ́ méjì. Ó bá dọ̀ ní kéékèèké.